ẹni tó yẹ kó gba triple portion more than that kò rí ìgbà ègún ló fi parí ẹ̀ bàbá kí mo ló fi parí ẹ̀ ègún ẹ jẹ́ du orí yín bí tẹ́ dé káàkú jẹ́ du orí ẹ̀ olúwa ní kí ẹnìkan sọ pé lórúkọ Jésù èpè agboolé wa tó forí mi sínú àìsàn ọlọ́run bàbá ó yára kó lórí mi ẹ gbàdúrà lórúkọ ti Jésù ọmọ ọlọ́run gbà dáadáa èpè agboolé tó forí mi sínú àìsàn máa jáde kó máa jáde bá lórúkọ Jésù ẹ̀yọ́gbọ̀n ọ̀rọ̀ kó lórí mi bá ẹ máa rí nípa gbára àti àṣẹ ẹ máa rí kó lórí mi bá lórúkọ Jésù ẹ máa rí nípa gbára àti àṣẹ ẹ máa rí lórúkọ Jésù ẹ máa rí kó lórúkọ Jésù gbogbo ègún èpè agboolé lórúkọ Jésù lórí mi lórí àwọn ọmọ lórí ọkọ àtaya ẹ máa rí kó lónìí ẹ máa sàràǹtì ẹ máa rí lórúkọ Jésù sàmẹ́lẹ́gbà kan wà olúwa àtolùbàlà wà tún àmì yẹn ṣe dáadáa sàmìyàn dáadáa. báwo ni àmì pé orí èèyàn ń ṣàìsàn ọmọkùnrin kan ó wá láti UIMB University of Ibadan ó ń ṣe kọ́ọ̀sì vet doctor ni ó ti wà ní 300 level ó wá ó ní bóun ti wọ exam hall báyìí bóun ti wọ exam tó fẹ́ máa ó lóun kàn gba gbogbo ohun tó ń kà ó lóun kàn bá bóun ò tiẹ̀ rántí mọ́ kí ló dé àǹtí ó jẹ́ gbàdúrà mọ́mí dádì ẹ jẹ́ gbàdúrà gbogbo àwọn ọmọ tó rí wọ́n ń ṣàìsàn wọ́n máa sàn. olúwa ní gbọ́ àránṣẹ́ mi olúwa ní béèrè lọ káàpù tó yá lò ó gba káàpù kan lọ́dọ̀ rẹ̀ káàpù tó gbà lọ́dọ̀ rẹ̀ yẹn tó fi sí orí rẹ̀ la fi kó ọpọlọ orí ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn olúwa ní kí n gbàdúrà sínú omi fún kó fi fọ orí yẹn ẹ gbàdúrà yìí nọ́mbà 5 là ń gbà yìí ẹ gbàdúrà yìí màá tún máa tẹnu mọ́ fún yín òbí tí orí rẹ̀ bá ń ṣàìsàn kì í jẹ wọn mọ́ tẹ bá ṣàmì ẹ̀yin ó jẹ́ àmì lórúkọ Jésù nígbà tó rí ẹ bá ṣàìsàn dé stage kan àwọn ọmọ bá pè lájẹ wọn ní mọ́mí àwọn làwọn rí lójú àlá mọ́mí yọ kóńdó sáwọn àwọn rí ìdàlọ́wọ́ mọ́mí ló ń ṣe àwọn mọ́mí wọn ò ṣe yín torí orí rẹ̀ ń ṣàìsàn wọn fẹ́ kó jẹ́ iṣẹ́ tó ṣe báwo ni ó ti mọ̀ pé orí ẹ̀ ń ṣàìsàn irú èèyàn bẹ́ẹ̀ yóò kàn rí pé gbogbo ibi tó ń dé tó yẹ kán ti celebrate pẹ̀lú tàbí kán embrace ẹ̀ wọ́n ń kórìíra ẹ̀ ọkọ tó ṣe wàhálà lórí ẹ̀ gan-an ní kí ló ṣe gan onímọ̀ wálé tí fi ń jẹun o ní ò ṣe nǹkan kan ẹlẹ́mi ò ní ọkọ òun sì ní ó ń tọ́jú òun dáadáa tó bá tiẹ̀ rí bọ́kùn tí ń sọ ní bóun ti rí owó tó ń ná lórí òun láti ẹ̀tún ní kò má ṣe wàhálà gan gbàtọ́ wọn bá sọ tiẹ̀ á ní bóun ti ṣe wàhálà fún bàbá alágbájá tó á lóun ò mọ̀ ṣe náà ni orí ní ṣàìsàn tí orí bá ń ṣàìsàn kò síbi tó ti ṣe nǹkan wọn ní ò mọ̀ ṣe ni. ẹni tí ò ṣe é dáa tó tiẹ̀ wọ́n lòun ló mọ̀ ṣe bẹ́ẹ̀ bàbá mi bẹ́ẹ̀ ni olúwa mi ṣe rí ìgbàdàn bàbá mi ta fẹ́ gbà yìí mo gbóhùn àdúrà létí mi ọkùnrin méjì ní obìnrin kan ni ọ̀rọ̀ gbọ̀n káyọ̀ gbọ́dọ̀ bá ìfọ̀ ẹ̀yin mọ́ mi wá ẹ gbàdúrà kórí sàn mo máa ń sábà sọ nǹkan láàrin yín èèyàn bímọ mẹ́ta ó bímọ mẹ́rin kò sí ètò dá mẹ́ orí yẹn ń ṣàìsàn nǹkan kan ṣẹlẹ̀ gbogbo ẹnu mo máa tẹnu mọ́ bímọ mẹ́rin márùn ikú wa gbé kan ìyá yìí yóò sunlé ìyá yìí yóò sunlé ìyá yìí yóò sunlé ó wọnú àdúrà ó yẹ kó wọnú àdúrà
ó yẹ kó wọnú àdúrà. bẹ́ẹ̀ bàbá ẹ gbé ọwọ́ ọ̀tún lórí yín ni ẹ fẹ́ tó ń ṣeré lẹ̀ nítorí wàá ṣe ló ń ṣe ń tiẹ̀ yẹn. bẹ́ẹ̀ bàbá mi. ohun tí mò ń kéde lónìí ni wípé gbogbo ẹ̀yin orí tá a fi ṣépè, gbogbo ẹ̀yin orí tá a gbẹ́gùn lórí rẹ̀, gbogbo ẹ̀yin orí tí ẹ ń bá kó wà lórí rẹ̀, ẹ̀yin orí ìjà ń káríwọ̀ ní ẹ bá rí àmì kan ṣe wà inú Olúwa kakú ọ̀ ní orúkọ Jésù, inú Olúwa kakú ọ̀, inú Olúwa kakú ọ̀, inú Olúwa kakú ọ̀, inú Olúwa kakú ọ̀. ẹ lajú, ẹ lajú, ó bẹ́ẹ̀ ní tẹ́ máa ń tan fóònù yẹn máa fi ń disturb wa, ẹ máa lọ tẹ́ máa bọ̀ ẹ pa o, mo bẹ̀ yín o, ẹ pa fóònù yín o, ọ̀kẹ́ lọ bá àwọn tẹ́ bá fẹ́ lọ bá sọ̀rọ̀. ẹ pa mi ò ní ẹ máa receive kọ́ o, ẹ lè lọ bẹ̀ ẹ lọ bá o. wọn àlórí òkè bí ọdún tó kọjá wọn bá ti ní ẹ gbàdúrà, àwa mélòó sí la wà ní wákàtí àdúrà ẹ bóyá méje. Olúwa ló fẹ́ ṣiṣẹ́ agbára o. tí wọ́n bá ti ní ẹ gbàdúrà fóònù ẹni yóò kàn dùn ní yóò kàn bẹ́ síta ni ẹ lò ó. tí wọ́n bá ti ní Jésù lórí ìtọ́ Olúwa ní ìpín gbà mo ní wa àìsàn ń ṣe ọ́ odidi tọ́ bá lá odidi àìsàn ló ń ṣe ọ́. kí ló bá ṣe ń bí padà sínú ilé ẹ, mi ò kó ṣọ́ọ̀ṣì jọ ń bí, mi ò yálà gbà o kó ònú ilé rẹ wọnú gbó ìwá o tún bẹ́ kiri. kí ló bá ṣe ń bí, go back to your house. ara àwọn ọ̀nà tádùá fi gbà ló fi dàbí pamọ́ street ń gbà mí. abáṣorí ọ̀fẹ́ ní ìsìn o bá lọ sùn lórí tẹlifíṣàn wọ́n ló ní rẹ̀ òkan tó bá ti délé ẹni tó bá sùn lórí tẹlifíṣàn ó rí pé ní sọ̀rọ̀. ṣùgbọ́n pé wá gbé Olúwa torí bá ń ṣàìsàn kè jẹ́ kéèyàn fọkàn síbẹ̀. bẹ́ẹ̀ bàbá mi Olúwa ní kí ẹnìkan ké nígbà kẹfà ó ní lórúkọ jẹ́ ẹ tó bá pè ó bọ́. Olúwa ní ọkùnrin méjì kan wà mí kó gbà, obìnrin kan wà mí kó gbà, ó ní lórúkọ Jésù Ọlọ́run Babalọ́lá gbogbo àṣẹ àtakò tó dàgbà mọ́ orí mi ó yẹ jáde ẹlẹ́dùn àyẹ̀gbà lórúkọ ti Jésù ọmọ Ọlọ́run Babalọ́lá gbogbo àṣẹ àtakò tó dàgbà mọ́ orí ẹ máa jáde, ẹ máa jáde. gbogbo àṣẹ àtakò tó dàpọ̀ mọ́ orí ẹ máa jáde. gbogbo àṣẹ àtakò tó dàpọ̀ mọ́ orí mi agbára máa mú kó lónìí báyìí. wọ́n ọmọbìnrin gbàdúrà dáadáa, gbàdúrà dáadáa, gbọ́ àdúrà náà ṣàmìlẹ̀ kan wà Olúwa àtolùbàlà wà. mo rí ẹnìkan láàrin agbo yìí, Olúwa lọ́wọ́ kan wà lórí rẹ, ọwọ́ ta fi dá mi, ọwọ́ ta gbélé mi lórí tí í ṣe ẹ́ńbágò, ọwọ́ kò ní dìde, ọwọ́ tó ń gba orí mi wọlẹ̀ ó yá lànà. Jesus ọwọ́ tó ṣe kí ni tó ń gba orí mi wọlẹ̀ tó ní mi ò ní dìde ó yá lànà. ẹgbẹ́ ọwọ́ ọ̀tún sókè, àníwọ̀ tó wà láàrin orí tó pọ̀ tí mo fọ orí rẹ̀ ó sàn. ẹ lajú ẹ pé Jésù bí àrá, ọwọ́ dúdú ẹ sọ bẹ́ẹ̀ kí n gbọ́, ọwọ́ dúdú tí ìṣọwọ́ òkùnkùn tó ń gba orí mi wọlẹ̀ ó yá gbẹ, ó yá lànà. ẹ̀yin bàbá ẹni ó yá lànà, ẹ̀yin àǹtí ẹ̀yin mọ́mì ẹ sọ pé ó yá lànà. Jesus, are you ready? Express ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín máa fún gbogbo ọkàn ní ìṣẹ́jú méjì. ẹfẹ tó bá rìn káàkiri sílẹ̀ ohun tó wá ṣe nìyẹn. ẹfẹ tó bá ń ṣeré sílẹ̀ ẹ pariwo bá lórúkọ Jésù ọwọ́ dúdú
gbà dáadáa. ọwọ́ dúdú ọwọ́ kò tó ń gbá orí mi wọlẹ̀ tí ò jẹ́ dìde ó yá máa gbiná sọnù ó yá máa gbiná sọnù ó yá máa gbiná sọnù ọwọ́ dúdú ó jẹ́ sọ dáadáa ọwọ́ dúdú tó ń gbá orí mi wọlẹ̀ tó ń gbá orí ọmọ mi wọlẹ̀ sọ́lẹ̀ tó ń gbá orí ọkọ tí ò jẹ́ dìde ẹ máa gbiná sọnù ẹ máa lànà ẹ máa gbiná sọnù ẹ máa lànà ẹ máa gbiná sọnù ẹ máa lànà ẹ máa gbiná sọnù ẹ máa gbiná sọnù ọwọ́ dúdú tí ò jẹ́ dìde ẹ máa gbiná sọnù ẹ máa lànà sọnù ẹ máa kó gbàdúrà ẹ máa gbiná sọnù ọwọ́ dúdú tí ò jẹ́ dìde tó ẹ bẹ́ẹ̀ bàbá mi ẹ máa gbiná sọnù ẹ máa gbiná sọnù ọwọ́ tó ń kó wá gbàdára ọwọ́ dúdú tó gbá orí mi wọlẹ̀ tí ò jẹ́ dìde ẹ máa gbiná sọnù ẹ máa gbiná sọnù ẹ máa gbiná sọnù ẹ máa gbiná sọnù ọwọ́ dúdú yẹ tó gbá orí mi wọlẹ̀ ẹ máa gbiná sọnù ẹ gbàdára ẹ máa gbiná. Jésù Kristi sàmìlẹ̀ kan wà Olúwa àtọ́lùbàlà wà tú àmì ẹsẹ̀ dáadáa tú àmì ẹsẹ̀ dáadáa. ẹ lajú ó kú ìgbà méjì fẹ́ gbàdúrà yẹn ẹlòmíì ò kàn rí kóńdó wọn fún kó ọ̀pọ̀lọpọ̀ ti dọ́pọ̀lọ ẹ̀rú iye ti ra iye gidi iye ra gan o iye ti ra orí rẹ̀ ń ṣàìsàn ọlọ́run lu àwọn bàbá o mo láìkí wọn púpọ̀ orí torí ọwọ́ tá a fi pa lórí njọ́ tá a bí ọmọ tá a bá ti bí báyìí òòjọ́ ni wọ́n gẹ̀rùn ọmọ mi wọ́n á wá ké sínú ọpọlọ wọ́n á ké sínú ẹ̀jẹ̀ yẹn Jésù nìkan ló máa ń dá wọn padà sọ́dọ̀ rẹ̀ torí ké òpìlẹ̀ yẹn ó dá wọn ké òpìlẹ̀ yẹn torí níta gbé wọnú àyàn mẹ́ẹ̀ láàárọ̀ ẹlòmíín gbà tán bá ń ṣu orí rẹ̀ wọ́n á ní wọ́n ń ṣu orí èmi ò mọ̀ pa ọ̀ntọ́lọ́ ti ṣù dáadáa wọ́n á ní wọ́n tún ṣù bó ti ń ṣu yẹn ní paradàwọ̀ ní gbọ́wọ́ ọwọ́ burúkú ẹlòmíín kàǹkàn tán fi wẹ̀ tán fi ń wẹ̀ láàárọ̀ ọjọ́ rẹ̀ ó mọ ibi tán ti bí ọmọ ẹni tó wẹ̀ ọmọ ẹni tó wẹ̀ kàǹkàn tán fi wẹ̀ báyìí tán fi ń wẹ̀ orí rẹ̀ nígbà kékeré rẹ̀ tán fi wẹ̀ báyìí nígbà kékeré rẹ̀ nígbà kékeré rẹ̀ ló mú agbélé lórí agbé lórí rẹ̀ ẹ jẹ́ gbàdúrà dáadáa ọmọbìnrin kan wá láti Àkùngbá Àkókò yunifásitì Olúwa ní gbọ́ ìránṣẹ́ mi Olúwa ní ibẹ̀ mo dúró sí ìyá ẹ̀ dúró báyìí ó dúró mo ní gbọ́ Olúwa ní gbàdúrà dáadáa kó lè ṣàṣeyọrí yunifásitì tó fẹ́ parí ó sì wà ní 400 level ìyá ẹ̀ dúró pẹ̀lú mi báyìí obìnrin owó ọkọ̀ òrọ́kọ ìwọ ó mọ̀ bẹ́ẹ̀ kan ló ń borí ẹ̀jà o sákùnlé ọkọ̀ kìíní o tún bọ́ sí kejì kò sí ètò tó ṣe ń bẹ̀ orí ní ti ọ̀bá wọn ó sàn. nígbà táwọn ń ṣe sáà báyìí ó lọ ọmọ ọkùnrin kan ló kó bá gbogbo àwọn ló bá sáré dé ó ní nǹkan ti dé o ó ní àwọn táwọn ṣe sáà ó lọ ọmọ ọkùnrin kan ló kó bá àwọn ó ló na lẹ́ṣọ́rà ó na vigilator ó ní ibi tó ń ti ṣe exam rúùmù tó ń wà kíláàsì tó ń wà ó ní wọn lá mo ní màá gbàdúrà òòrùn tó wà kó bá ọ ọba bẹ̀rẹ̀ àdúrà mọ́mì ó escape through mo wá ní kó ẹ gbàdúrà o ó ní kí ló dé sẹ mo ní ẹ gbàdúrà fún ọjọ́ graduation ẹ gbàdúrà o ẹ múra àdúrà dáadáa èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ fún yín tó o bá lè gbàdúrà lè rẹ wọn kàn máa wù ọ lórí òde kó bá mi ọfà lè ti pa ẹ wá sọ́dọ̀ mi mi sì nígbà kó fọgùn tí ẹ jà mí láyé mi nígbà nígbà tó ní òògùn tó bá fẹ́ mo ní gbàdúrà àǹtí ó sì gba ọjọ́ méje lóòótọ́ mọ́mì wọ́n lọ ṣe graduation ní yunifásitì mọ̀ n sọ yìí ni wọ́n ń bọ̀ mọ́tò kan tó ṣíwájú wọn
gbogbo àti màmá àti bàbá 80% sí wọ́n sì parẹ́. onígbà táwọn náà ń bọ̀ orí Jésù ló yọ àwọn ẹni tí mò ń sọ ẹ ti ń kàròyìn ní NTA báyìí ó ti bímọ ó ti ń kàròyìn ní NTA ní ìdárúkọ NTA tó wà. orí bá ń ṣàìsàn yóò máa fi ìbànújẹ́ rìn, yóò máa fẹ́ kún rìn. ṣẹ́ni torí bá ń ṣàìsàn ó máa ń jẹ́ kéèyàn ṣe, ó máa ń jẹ́ ìṣẹ̀ kó fi yẹ kó múre ìbànújẹ́ ni yóò máa ṣì nǹkan mú, a ṣì nǹkan mú, a ṣì nǹkan mú, a ṣì nǹkan mú, a ṣì nǹkan mú. tí ẹ bá ti pọ orúkọ Jésù ẹ ní ọwọ́ dúdú ayé, ẹ sọ bẹ́ẹ̀ kí n gbọ́, ẹ sọ dáadáa, ọwọ́ dúdú òkùnkùn. ṣẹ́jú wa ti ń wá sí dàndó dẹ̀dẹ̀ o tí a gbé ní orí mi tó ń gbà mí wọlẹ̀ tí ò jẹ́ ń dìde fún ògo ẹni ìdá Olúwa wọ́n wájú dáadáa ó yẹ bẹ́ẹ̀. ó lè jẹ́ ọwọ́ yẹn, ó lè jẹ́ Anthony ti kú ṣùgbọ́n wọ́n rẹ̀ ń ṣiṣẹ́ ẹ wà tà láti o ọwọ́ dúdú ayé tá a gbé lé orí mi tó ń gba ayé mi wọlẹ̀, ọwọ́ dúdú ayé tá a gbé lé orí mi tó ń gba orí mi wọlẹ̀, ìdá Olúwa bẹ́ẹ̀ ó yẹ ẹ gbàdúrà. kò tí Jésù ọmọ náà ọwọ́ dúdú ayé tá a gbé lé orí mi tó ń gba orí mi wọlẹ̀, ìdá Olúwa bá bẹ́ẹ̀ dànù. ọwọ́ ẹ̀rí òkùnkùn, ọwọ́ àwọn ẹ̀mí èṣù, ìdá Olúwa máa bẹ́ẹ̀, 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 ìdá Olúwa máa bẹ́ẹ̀. ọwọ́ dúdú ayé gbàdáadáa gbàdáadáa tá a gbé lórí mi tó ń gbá orí mi wọlẹ̀, ìdá Olúwa máa bẹ́ẹ̀, ẹ gbàdáadáa, ìdá Olúwa máa bẹ́ẹ̀, ẹ máa gé dànù, ẹ máa gé dànù, ẹ máa gé dànù. Jésù sàmìlẹ̀ kan wà, Olúwa sàmìlẹ̀ kan àtolùbàlà wà. ẹ gbà nígbà kẹta káwá yí àdúrà padà, ìṣẹ́jú rẹ̀ ti parí. ọwọ́ dúdú ayé tá a gbélé mi lórí tó ń gbà mí wọlẹ̀, ọba ń gbọ́ pé ọwọ́ dúdú túmọ̀ sí ọwọ́ òkùnkùn, ọwọ́ ègún, ọwọ́ òkùnkùn ni tí ò jẹ́ ń dìde. ìdọ̀rùn máa bẹ lẹ́yìn àdúrà kan ẹ̀ àwa fẹ́ porí wa wọnú ìṣerere, àwa fẹ́ porí wọnú ìṣerere. ọwọ́ dúdú ayé ẹ sọ bẹ́ẹ̀ kí n gbọ́ ó ń gba orí mi wọlẹ̀ tí ò jẹ́ ń dìde, ìdá Olúwa bẹ́ẹ̀. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. ṣe é rí nǹkan tó fẹ́ gbà ẹ fi tara kún ìtara yín. ọmọkùnrin kan àìsàn kan ń ṣe wọ́n wá gbé wá má ti gbé dé ṣá ń gbàdúrà fún, ṣá ń gbàdúrà fún, Olúwa ni yóò sàn, ṣá ń gbà fún. ok ọjọ́ kan wá wà ọjọ́ àfiyèsí ńlá ni mo kàn gbóhùn Olúwa ni, Olúwa ni kó máa gbàdúrà sómi kó lọ́ọ́ máa fi wẹ̀, bá gbàdúrà sí. ọjọ́ tí omi yẹn ó parí mo lọ síbi tí ibi ọ̀tá omi yẹn ó gbàdúrà sí sáàmù tó Olúwa ní ká mo kà á sí. mo wá ní àbúrò ẹ̀ ní máa bá gbé lọ sí bedroom lórí òkè, wọ́n á ní olóòtú ó yá mo dúró síbi ọ̀tá yẹn báyìí ibi tá a máa ń kó mi yẹn sí orí tí ń sáré sí yóò débi tí ó ti sàn ọmọ tí ò bá múra dáadáa lè má sàn tẹ́yìn bá ṣàmì ju ẹni tó ẹ̀yìn ó sàn. bí wọ́n ti gbé omi yẹn lé àbúrò ẹ̀ lórí báyìí tó sọ̀kalẹ̀ mi pẹ́pẹ́ yẹn báyìí tó ń lọ
àmọ́ tó gba omi yẹn lórí ẹ̀. Omi yẹn bó ti du ọmọkùnrin yẹn ń du ó ń du ó ń du wọ́n jọ fẹ́ máa kú lọ omi yẹn dànù mo ní bẹ́ẹ̀ kẹ́lẹ́ tó kù ó kù kínkínní báyìí ẹ bá wọnú péèlì yẹn bọ́kẹ́tì yẹn kékeré pàápàá ló kù Olúwa ló mọ̀ pọ́gun tí òfin sàn mo ní lọ síbi táàpù yẹn tó lọ pọn mi mọ́ mi ò ládùúgbà tí mo fẹ́ gbà sí mọ́ sórí kékeré òun ti tó ibi ọmọkùnrin yẹn parí ọmọkùnrin tí omi yẹn dànù lórí ẹ̀ yẹn ó wà l'Amẹ́ríkà ọjọ́ yẹn gangan ni wòsàn omi tẹ́ bá rí ẹni tó bá wà mẹ́ ọmọkùnrin náà du omi yẹn mo ti látọjọ́ méje praise the Lord. Òróró kan wà tí mo ń gbàdúrà sí ẹ jẹ́ n sọ fún yín àdúrà kan tó kù ẹ gbà dáadáa máa gbàdúrà lórí ẹ̀ láìpẹ́ yìí mọ́mí òróró kan wà tí mo ń gbàdúrà sí Olúwa ní gbàdúrà sí ẹnìkan ni mo ṣe fún rí láyé fún ọdún kan mo fi gbàdúrà sí tí mo fi gbé fún ọdún kan 1 year every day èmi náà wá fẹ́ ṣe fúnra mi mo bá bẹ̀rẹ̀ ó di December tá a máa ṣe marathon mo wá gbé òró yẹn ẹ tó bá wọnú ṣọ́ọ̀ṣì dáadáa ibi tí ọ̀tà yẹn parí sí lẹ́yìn báyìí ibi ẹ̀yìn báyìí anybody ò mọ̀ gbà tí mo gbé wá bẹ̀ mo wá gbé síbi báyìí ibi tí irin yẹn parí sí táwọn alàgbà máa ń jókòó anybody ò mọ̀ dòní mẹ́ńtò fọ́ ó dùn mí Olúwa ló mọ̀ pé nítorí ẹ̀ ń ṣàìsàn anybody ò mọ̀ gbà tí mo gbé bẹ̀ mo fẹ́ máa bá wọn tó ń kó mi Olúwa ní má sọ̀rọ̀ omi tá a kó jọ mo wá lọ gbé tèmi gangan ìfìràn yàn mọ́ mi o mo wá lọ gbé síbi irin yẹn lẹ́yìn anybody ò lè mọ̀ pé wà mí ṣùgbọ́n nítorí ẹ̀ ń ṣàìsàn ó dùn mí Olúwa ló ṣe mí náà ni ìbò ní fàṣírí ẹ̀ ọdún kan mo fi gbà fún yàn ọdún kan ó ní ò bá pa ọmọ ẹ̀ fúnra ni ò bá pa ọmọ tó bí báyìí Olúwa lọ́mọ ẹ̀ wọ́n fẹ́ pa ọmọ ẹ̀ yóò ṣùgbọ́n gbàdúrà mi ò pé mo wá gbàdúrà fún orí ọdún kan mi ò sọ fún ọjọ́ tí mo fẹ́ gbé fún mo ní kó wá mo ní gba ọ̀rọ̀ mi ò ṣe fún yàn láyé ìtọ́ni mo rí gbà tó bá dáhùn wòlíì èké wọ́n gbà lé lọ́wọ́ ẹ̀ wọ́n gba mọ́tò ẹ̀ ṣeré Olúwa ni má gbà tẹ́ ń kọ́ bọ̀ mi ò ní gbàgbà mo ti gbóòórùn ẹ̀ fún báyìí lọ́ọ́ lò ó wọnú ilé ẹ̀ báyìí ọmọ ẹ̀ ní mọ́mí ẹ̀ káàbọ̀ ó sì fi mọ́tò tẹ̀ ọmọ yẹn ò sì kò sí bí jọmọ kan yẹn náà lọ́ọ́ dì sí níjẹ́ ní ti ẹ̀ tíráì tèmi náà wọ́n á lọ tọ́jú òróró àwọn olójú òmù wọ́n sì fọ́ orí ti ń ṣàìsàn ẹ gbé ọwọ́ lórí yín gbogbo orí tó ń ṣàìsàn ẹ máa sà ẹ lórí kọ́ ọjọ́ sàn ẹ lajú ẹ gbà lẹ́ẹ̀kan ẹ lajú tẹ́ bá ti gbé ọwọ́ sún sókè báyìí ẹ ní lórúkọ Jésù ó wàá pariwo pé ọwọ́ dúdú tá a gbélé mi lórí àti bàbá dá ṣeré o tó ń gba ayé mi wọlé ìdọ̀rùn bẹ́ẹ̀ lulẹ̀ lọ́dọ̀ ó yẹ gbà. lórúkọ ti Jésù ọmọ náà tá a gbélé mi lórí tó ń gba ayé mi wọlé ìdọ̀rùn máa bẹ́ẹ̀ dànù báyìí ọwọ́ dúdú tá a gbélé ayé mi lórí ọwọ́ àwọn agbára òkùnkùn ọwọ́ àwọn ẹ̀mí èṣù tá a gbélé orí rẹ tá a gbélé orí mi tó ń gbọ́ òkú ayé rẹ wọlé ìdọ̀rùn máa bẹ́ẹ̀ lulẹ̀ báyìí ẹ máa gba ìdá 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 lórúkọ Jésù ẹ máa gba ìdá ẹ máa gba ìdá ẹ máa gba ìdá ẹ máa gba ìdá lórúkọ Jésù sì náà ẹ ṣàmìlẹ̀ kan wà Olúwa àtolùbàlà wà. àdúrà tá a fẹ́ gbà yìí àdúrà kan tó kù náà rèé tí n bá ti ní ẹ pé ẹ ní lórúkọ Jésù ó tún gbọ́ wíwá ẹ̀yin ogun ọ̀run ẹ gbé orí mi wọnú ìyanu ara rẹ mú báyìí ẹ̀yin ogun ọ̀run ẹ gbé orí mi wọnú ògo ìgbà mẹ́ta la fẹ́ gbàdúrà yìí ẹ̀yin ogun ọ̀run ẹ gbé orí mi wọnú ìyanu tó rí mi ò tí ì rírí ẹ pariwo jáde pé lórúkọ Jésù ẹ̀yin ogun Ọlọ́run ẹ gbé orí mi wọnú ògo yáyá ẹ gbà
lórúkọ ti Jésù ọmọ Ọlọ́run. bẹ́ẹ̀ ẹ̀yin ogun Ọlọ́run dà, ẹ gbé orí mi wọnú ògo, gbé orí mi wọnú ìyanu, ẹ gbé orí mi wọnú ìyanu, gbé orí mi wọnú ìyanu, gbé orí mi wọnú ògo. ẹ̀yin ogun Ọlọ́run dà, ẹ gbé orí mi wọnú ìyanu, ẹ gbé orí mi wọnú ògo. ẹ̀yin ogun Ọlọ́run dà, ẹ gbé orí mi wọnú ìyanu lọ, gbé orí mi wọnú ògo. ìwọ tó ń gbọ́ mi yẹn, kí àwọn ogun àkọ́kọ́ gbé orí ẹ̀ wọnú ògo lórúkọ Jésù. Olúwa àtolùbàláwà. ẹ lajú, ẹ gbà nígbà kejì, lẹ́yìn àgbà kẹta máa gbàdúrà ni. ọjọ́ nígbà tí Ọlọ́run gbé orí Dáfídì wọnú ògo, ó gbé orí Jósẹ́fù wọnú ògo, àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀ ò dá mọ̀mọ́. orí agbé orí ẹ̀ wọnú, ẹ gbọ́ ó ní èmi ni olùgbé orí ẹni sókè. ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé orí mi sókè. ẹ ṣe kí ni? ẹ gbé orí tèmi náà fún ògo. bàbá máa ń kọrin kan, ó ní ẹni ògbéró láyé rí o, ẹni ògbéró láyé mọ̀, dìde kánkán Olúwa fà mí lọ́wọ́ sókè. ẹni ẹ̀yin ogun ọ̀run ẹ parapọ̀. àǹtí sọ bẹ́ẹ̀ dáadáa, ẹ̀yin dáadé ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. láàrin orí, ẹ gbé orí mi sókè fún ògo. tani number one? bu orí rẹ mi dáadé yìí o. ẹ̀yin ogun ọ̀run ẹ parapọ̀, ẹ gbé orí mi sókè fún ògo. yá ẹ gbà. lórúkọ ti Jésù ọmọ náà. ẹ̀yin ogun ọ̀run ẹ parapọ̀, ẹ gbé orí mi sókè fún ògo. ẹ gbà dáadáa. ẹ̀yin ogun ọ̀run ẹ parapọ̀, ẹ gbé orí mi sókè fún ògo. ẹ̀yin ogun ọ̀run ẹ parapọ̀, ẹ gbé orí mi sókè fún ògo. ẹ̀yin ogun ọ̀run ẹ parapọ̀, ẹ gbé orí mi sókè fún ògo lórúkọ Jésù. ẹ̀yin ogun ọ̀run ẹ parapọ̀. Jésù Kristi náà àmì lẹ́ẹ̀kan wà, Olúwa àtolùbàláwà. ẹ lajú, ẹ gbà lẹ́ẹ̀kan tó kù. ẹ̀yin ogun ọ̀run ẹ parapọ̀, ẹ fa orí mi sókè fún ìbùkún, fún ìbùkún, fún àṣeyọrí, fún ìtayọ. àǹtí, bàbá, ẹ̀yin dáàdi, ẹ̀yin mọ́mì, ẹ wà máa sọ bí ẹ ti fẹ́. Jésù pé Pétérù, ó ní lórí rẹ ní kọ́ ìjọ mi lé. akọ́ ìjọ Kristi lórí Pétérù. ẹ̀yin ogun ọ̀run ẹ parapọ̀, ẹ gbé orí tèmi náà sókè fún ògo. ẹ gbọ́ mẹ́ sókè, ẹ pé Jésù yẹn ní ìgbà méje. tẹ́lẹ̀ tí pé Jésù ní ìgbà méje, ẹ wà wọ àwọn ọmọ orí yín báyìí. ẹ parapọ̀ lónìí, ẹ gbé orí tèmi sókè fún ògo. Olúwa ní àwọn èèyàn 21 kan lọ sí òkè. tó o bá ṣàmì dáadáa, ò ní jábọ́. ẹ lajú, ẹ wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ wo ẹni tó wà lọ́tún. ẹ sọ fẹ́ni ẹ pé ẹ bá mi lókè. ẹ sọ fún pé mò ń lọ sókè ògo. Amen. Amen. ẹ̀yin ogun ọ̀run ṣe kí ni?